gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀kù sórí àpèrè Oòduà à ń panú mọ́ díẹ̀díẹ̀ à ń gé àwọn ọ̀rọ̀ kan sẹ́kù à ní panú mọ́mọ́ o tí n bá yanu ọ̀nà ọwọ́ yìí wọ́n wá sọ gbólóhùn kan tó gbé mi wá pé ńgbà tó ní yan ó yẹ kí wọ́n lẹ baba ńlá kú baba àwọn lóko pa ni mo ti sọ lẹ́ẹ̀kan àwọn tó ní ti fún iṣẹ́ wọ́n lọ bí ẹrẹ́bẹ́ pé àwọn ọ̀dọ́ náà jáde tí wọ́n ríṣẹ́ yìí o ẹ wá ṣiṣẹ́ ń bí ẹ gbà wọ́n ṣiṣẹ́ ń bí àwọn tó ti ọwọ́ tó ti ọ̀dọ́ ní dìde sókè wọn ò mọ níbà mẹ́rin àpilẹ̀kọ ọ̀hún òun náà ni wọ́n pè ní Ooni of Ife should be stoned for walking the runaway Yorùbá Parapọ̀ TV ẹ máa gbọ́ ẹ máa wò ó ẹ subscribe síbẹ̀ ẹ like ẹ bó bá ṣe ń lọ àwa ò ní jẹ́ kétí yín ó di sí o Yorùbá Parapọ̀ TV àgbàlẹ́tù ọmọdé làwó. àpilẹ̀kọ ọ̀hún òun náà ni wọ́n pè ní Ooni of Ife should be stoned for walking the runaway. ọ̀rọ̀ Ooni must be stoned. tí àwọn èèyàn ń gbé kò yẹnu káàkiri ó náà ni Awikoko ti wá jáde láti ṣàlàyé lórí ẹ̀ tí wọ́n ju fọ́nrán sórí ayélujára tí wọ́n sì sọ wípé Ooni must be stoned. òun náà ni Awikoko kọ́lọ́rọ̀ gbọ́ abẹ́fẹ́ tí wá jáde gbayagbaya láti sọ fún àwọn èèyàn pé ọ̀rọ̀ tó tàbùkù gbáà ni àti àwọn ọ̀rọ̀ tó pọ̀ ńbẹ̀ tí Awikoko sọ jáde wípé ìtẹnu àbùkù bá Ooni tilé Ifẹ̀ pé nǹkan burúkú gbáà ni láàrin àwọn ọ̀dọ́ tí wọ́n fi ọba Adéyẹyè Tayín tó jẹ́ Ọ̀jájá tá a mọ̀ pé jẹ́jẹ́ ní lọ arẹwà ọkùnrin tó dúró tán náà ni Ọ̀jájá pé bí Ọ̀jájá bá tiẹ̀ organize irú ètò yìí àti pé bí Ọ̀jájá bá wá fira rẹ̀ hàn ẹ̀yẹ́ bí ẹni tó níwà rẹ̀lẹ̀ tó sì ń fẹ́ kí àwọn ọ̀dọ́ kí wọ́n rọ́wọ́ mú láwùjọ kò wá yẹ ká fojú ọlá gbolẹ̀ débi pé àwa sọ pé Ooni must be stoned nítorí ìgbésẹ̀ tí Ooni gbé yìí yẹn láti múnú ọ̀dọ́ dùn ọwọ́ akọ̀rọ̀ ojú sáwọn èèyàn tán sí bẹ́ẹ̀ wọ́n ní ọ̀rọ̀ wà tẹ́ máa gbọ́ lẹ́nu Awikoko lẹ́nìí torí pé inú bí lórí ọ̀rọ̀ náà ó sì sọ pé kíní ọ̀hún kó lè ṣàìsẹ̀yìn àwọn kan tí wọ́n wá láti ìlú Ọ̀yọ́ láti bà orúkọ Ooni Ọ̀jájá tilé Ifẹ̀ jẹ́ tọ̀ bó bá jẹ́ gbà àkọ́kọ́ lẹ́yìn wò wá abẹ́yẹ tí jẹ́ olólùfẹ́ wa tẹ́lẹ̀ rí ṣùgbọ́n ò tí ì tẹ subscribe button sí ìkànnì yìí bá wa tẹ̀ ẹ́ sójú ẹ jọ̀ọ́ ẹ sì má gbàgbé láti tẹ aago pélébé tí ń bẹ níwájú ẹ̀ èyí tí ó máa rán yín létí nígbàkúùgbà tá a bá ti wà lórí ètò ẹjá máa bẹ́tù ọ̀hún bọ̀ ẹjá gbọ́n Awikoko gan sọ báwo lọ̀rọ̀ ọ̀hún ṣe jẹ́ ẹjá máa bẹ́tù ọ̀hún bọ̀ ẹ̀kú kàlẹ̀ ẹjá ṣíà ẹ̀ ẹjá pè kálẹ̀ ẹjá kọ́mẹ̀ntì síbẹ̀. gbogbo ilẹ̀ wo fídíò yẹn tí n bá ní lọ́wọ́ ìbájẹ́dùn ọkàn bẹ́ẹ̀ bá mọ bó ṣe rí ìbájẹ́dùn ọkàn ẹjá farabalẹ̀ bí ìyàwó tó fowó ọbẹ̀ dájọ́ dandan ni kó gbọ́ kò bá kùn gbé ọ̀rọ̀ láti ẹnu mọ̀lẹ́bí ọkọ rẹ̀ bó ni wọ́n náà ṣe wá ṣe wọ́n fún ọ lówó kó fi ṣe bẹ̀ tó rí fi dájọ́ kí ló wà lọ́kọ̀ rẹ̀ ọ̀jẹ̀ rìn sìn bébí ìyá rẹ̀ ṣe fún bàbá ẹnu yọ gbọ́ kò bá kùn gbé ọ̀rọ̀ ẹ farabalẹ̀ bí ìyàwó tó fowó ọbẹ̀ dájọ́ Ooni of Ife should be stoned for walking the wrong way. Oh my God, who am I seeing do the catwalk? ? Who? I must be dreaming. It can't be true. It can't be the Ooni of Ife. Never. This cannot be Arole Oduduwa on the wrong way. No. This is sacrilegious. I am certain. This is Ọ̀jájá. Why? What? How? Man, let's stone him. Yes, let the stones rain. Let the mob gather. Let those who fear illumination cast the first rock. Let those who worship ignorance throw their stones at the Ooni of Ife. That flamboyant, radiant monarch whose every steps redefines royalty. Bọ̀ọ̀bá rọ̀ ni ipò ọba ó sì máa wù ọ́ orí rẹ̀ ó sì máa wú. Wo bó ṣe rìn ní wrong way. Òbí ṣe ń yan àwọn èèyàn ṣe dìde fún royalty kan jù bẹ́ẹ̀ yẹn lọ. Bọ́ bá jẹ́ bàbá tiẹ̀ lọ gbáfẹ́ ló moge ló tún wá járe wà ló tún sígbọnlẹ̀ bẹ́ẹ̀. How you feel? So ò ní fi yan gan ẹ̀yin ọmọ ẹrú lásán láti yanu pọ̀n gàrà bí ajá gbẹran lẹ́bu bí ó yẹ kí wọ́n sọ ní lóko torí pọ̀ ò ní yan. Ṣé gbogbo ayé ní ọmọ díjú kiri bí bàbá yín Ṣàngó? Àlá sọ pé pọ́n bí ara gbó alára pé pọ́n bí ara gbó lára sọ pé pọ́n bí aṣọ àparò. Ṣé gbogbo ayé ní ọmọ apọ́n kiri bẹ́ẹ̀? Gbogbo ayé ní ọmọ adíjú kiri bẹ́ẹ̀ láì sí ológun. Èèyàn da ẹ̀ lójò lọ pa
ṣé òjò máa ń sin ẹwà ara dànù ni bọ́ bá ti rọ́ọ̀ ni ó ti mọ̀ pé Ooni is an happy man always happy always smiling ẹnikẹ́ni tó bá ti láyọ̀ kì í banújẹ́ ẹni tí bá ti ń banújẹ́ inú rẹ̀ ò dùn ni inferiority complex ló dẹ̀ máa ń fà á. láìpẹ́ láì jìnnà náà la tún rí fọ́nrán kan lórí ìtàkùn ayélujára fọ́nrán yìí ti wà tipẹ́tipẹ́ látọdún mọ́dún lọ́ọ̀ni Adéyẹyẹ ní Tògúwùsì ni wọ́n ti yan bí àwọn tí máa ń ṣe beauty pageant lásìkò ìgbà náà lọ́hùn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ló gbójú agan kì í ṣe nísìn nìkan so àwọn ọmọ Ọ̀yọ́ kan ló wá gbé jáde ọ̀rọ̀ tí wọn ò lè sọ sí bàbá wọn ọ̀rọ̀ tí wọn ò lè sọ sẹ́gbọ̀n wọn ọ̀rọ̀ tí wọn ò lè sọ sí ẹbí wọn ni wọ́n ń sọ sólórí aládé wọ́n wá rò pé àwọn Fọ̀ọ̀ni ti lè fẹ̀ṣẹ̀ lẹ́yà wọ́n mọ̀ pé ìrandíran àwọn ọmọ tó ní àwọn àgbájọ ọ̀hún ọ̀gbọ́n ó ti bú baba ńlá baba tiẹ̀ náà mọ̀ ọmọdé tó lẹ́nu àgbárùn ẹnu ẹ̀ lọ́wà lọ́kàn wọ́n rò pọ̀ ní làwọn fẹ́ fi ṣe ẹ̀yẹ́ wọ́n wá sọ gbólóhùn kan tó gbé mi wá pé ńgbà tó ní yan ó yẹ kí wọ́n lẹ baba ńlá kú baba àwọn lóko pa ni so eléyìí ló wá gbé mi wá wípé lóòótọ́ làwọn nǹkan ń bẹ tí ó yẹ kó ṣe ní kàyéfì lóòótọ́ là ń bá àwọn ọ̀rọ̀ kan pàdé tí ó yẹ kó jọ wá lójú torí pé a ti mọ̀ pé àwọn tí wọ́n ń sọ àwọn tí wọ́n ń kọ́ ojúlówó ọmọ àlè ni wọ́n kì í sọmọ ọkọ Yorùbá sì ní létí ń tòrọ ọmọ àlè bẹ̀ ni ò tí ì dàgbà àwọn ìrankíran ìran karamba ni àwọn ẹrúkẹrú abilala lẹ́nu àwọn lọ́pọ̀ nínú àwọn tí ń ṣe nǹkan yìí lélẹ́yìí tó túmọ̀ sí pé ẹrú mọ rẹ̀ lẹ́rú ìwọ̀fà mọ rẹ̀ níwọ̀fà ọmọ ọba mọ rẹ̀ lọ́mọ ọba ọmọ àjòyè mọ rẹ̀ lọ́mọ àjòyè ọ̀tọ̀kùlú ìlú mọra wọn ẹni olówó mọ rẹ̀ lólówó ó lè tún mọ fẹ́ tí ó tún sọ fún pé olówó lágbájá olówó baba lágbájá olówó mọ̀mọ́ lágbájá ṣùgbọ́n ẹni tó lówó sàmọ̀ ti bẹ nínú àkáǹtì ẹ̀ ẹni tó ní investment mọ iye investment tó ní ó túmọ̀ sí pé bólówó bá ń bólówó ṣe ó tòṣì àti sọ̀rí ó tòṣì àwọn olórí burúkú ìfira wọn lẹ̀ olórí burúkú kì í sì fẹ́ràn olórí rẹ̀ àwọn ọmọ tá a jẹ kínní ọ̀hún símọ́ lórí wọn yìí sọmọ tó níran tààrà wọn ò lẹ́bí anùmọ́dárò ni wọ́n síbi oníke ìyá lè jẹ́ Fúlàní kí bàbá ọjọ́ yọ bàbá lè jẹ́ Fúlàní bàbá lè jẹ́ Bọ̀gú bàbá lè jẹ́ Tápà bàbá lè jẹ́ Nupi bàbá lè jẹ́ Bàrùbá kọ́mọ jẹ́ Ògbómọ̀ṣọ́ Ọ̀yọ́ tàbí gómìnà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kí ìyàwó jẹ́ bẹ́ẹ̀ ọmọ tí wọ́n bá máa ń padà bí òun náà ni àwọn ọmọ alárìífín bíi irú èyí aláìlẹ́kọ̀ọ́ aláìníbí tí ò bá fẹ́ fọmọ fọkọ àbí fẹ́mọ fún tàbí fẹ́yàwó fọmọ wọn á ní ọmọ níbí níran ni ó ní ìbí ó níran kí la ń pè ní ìbí Yorùbá ní ìbí ní jọlá ìbí ẹni abínibí ní jọlá ẹni ìbí ni àwọn tí wọ́n jọ bí wánú ilé kan náà ìran ni tó bá ti dénú ilé kejì dénú ilé kẹta tó ti jágbo ilé tó wá jẹ́ pé ìran kan náà ẹnìkan náà lọ́sẹ̀ wálẹ̀ àwa ń rọmọ ẹ̀gbọ́n rọmọ àbúrò rọmọ ẹ̀gbọ́n rọmọ àbúrò ọwá pọ̀ lọ ó ti dìran náà fi máa ń sọ wípé a sọ̀rọ̀ ìdílé ni mọ̀lẹ́bí fi jọ̀ rẹ́ lọ irú àwọn ọmọ bẹ́ẹ̀ a lè ṣàìrí wọn olóríire nìkan ò lè dáyé gbé bí ó bá sọ lórí burúkú kọ̀ọ̀kan láàrin wọn èèyàn dáadáa nìkan ò lè gbélé ayé èèyàn aburú láfi máa yin lọ́run lára wọn eléyìí ló wá mú àpilẹ̀kọ ìwá àpilẹ̀kọ ọ̀hún ẹ̀gbọ́n mi barrister Wálé Òjó Lánre ńlọkọ àwọn ló máa jẹ́ director of culture and tourism nípínlẹ̀ Èkìtì yes tí n bá ṣe so ó dàbí pé Òsì Èkìtì ni wọ́n barrister Wálé Òjó Lánre
wọ́n ti sọ fún mi tipẹ́tipẹ́ rí pé yóò wo àwọn kí n wá ṣe tourism lẹ́kìtì, kí n wá ṣe àbẹ̀wò sí àwọn. Ọlọ́run mọ̀jọ́ wá. Ẹ̀gbọ́n yìí jẹ́ àwòkọ́ṣe gidi nínú ìgbélárugẹ èdè àti àṣà káàrọ̀ òjìrè. Látìgbà tí gbogbo ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀ ni wọn ò ti fi Ọ̀ọ̀ni tilé Ifẹ̀ lẹ̀. Bàbá Akin àmọ̀rírì yín gan. Let's stone him, yes, let's restore. Let those who worship ignorance throw their stones at the Ooni of Ife, that flamboyant, radiant monarch whose every step redefines royalty. For he has committed the most sacred sin. He dared to demonstrate the richness, the glamour, the beauty, and the relevance of royalty before the wide eyes of Generation Z, Gen Z. Those who were told that crowns are chains, that kings are relics, that tradition is a museum piece. Stone him, for he has walked among the youths. Ọ̀ọ̀ni tó bá alára ṣe tó bá jèrò ṣe, ó bọ́ wárangún ṣe kọ̀kọ̀ akọ̀kàn mi sẹ́nìkan kò sì bẹ́ẹ̀ nìkan kan jà, àfẹ́ tí bá ń bá rẹ̀ jà lókù. Ọ̀ọ̀ni bá rúgbó ṣe, ń bómi dán ṣe, ọba ọmọge ṣe, ọba pọn ṣe, ọba àwọn ọ̀sọ́rọ̀ ọlọ́mọge ọ̀sọ́rọ̀ adélébọ̀. Àwọn èwe Ọ̀ọ̀ni bá wọn ṣe. Àwọn ọmọ tí ń jàǹfààní ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ ọmọ níbà oríṣiríṣi ètò gbígbé kalẹ̀ fáwọn èwe tí wọ́n sì ń gbẹ̀bùn owó ńláńlá lọ́lé. Ayé ti yí padà kúrò láyé isolation tọ́ba ìkọjá ààfin. Láyé ìgbà tí Sọ̀mí ń bẹ láàfin kì í ṣe ní ìsìn Gbérùmí ní ń bẹ láàfin, owó tí ń jáde lọ́wọ́ Ọ̀ọ̀ni lódidi oṣù kan kì í ṣe kèrémì. Àwọn èèyàn tí ń jàǹfààní lára Ọ̀ọ̀ni ò mọ níwọ̀nba. Ẹ wá fẹ́ kọ́ Ọ̀ọ̀ni ó jókòó kalẹ̀ láì sẹ́ni tí ń sponsor ni, àfẹ́ntọ́ Ọ̀ọ̀ni bá fẹ́ sponsor. Ẹ̀yin Ọ̀yọ́ ẹ̀rí wá wọ̀rọ̀ kọfí sàdá kẹ́yìn náà lè kú lánàá kẹ́ lè bọ́ sóní. Gbogbo ayé ti wà lónìí àti ń sáré ọ̀la, ẹ̀yin sì wà lánàá ẹ̀wà ń jẹta, ẹ̀wà ń dùn tẹ ẹ̀wà lẹ́sìn. Alágẹmọ èsìn o kò ṣàyè paṣọ èsìn dà o. Ẹ̀yin nìkan la gùntàn tí ò paṣọ èsìn dà. Alágẹmọ máa ń gbàrà dá gbogbo ìgbà ni. Bó bá raṣọ eléyìí yóò ti gbà á, bóré eléyìí yóò ti gbà á, bóré eléyìí yóò ti gbà á. Náà fi pé gbogbo ara níbẹ̀ lára alágẹmọ. Ẹ̀yin náà gbìyànjú tọ̀dọ̀ yín. Ẹ ṣe tí ń kárì. Ẹ ń ta kò jó ni, ẹ ń lù kò dún ni, ẹ fọ́ kò funfun ni, ẹ sọ òkè ọkọ gi ni, ẹ sá àkọgbẹ́. Ayé ò rí tẹ́ ń ṣe. Ilẹ̀ fi ń fọ̀ sí ara yín sáyé lára. Ẹ fẹ́ ká fi tìpátìkúkù wò yín, ká fi tìpátìkúkù gbọ́ yín. Ńlẹ̀ ṣe ń sọ̀kù torí yín ò ní dúró gbà. Onígbà tá a bá bẹ̀rẹ̀ sí ní rèsì oko ọ̀hún nísìnyí, ọrùn ọwọ́ yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀kù sórí àpèrè Oòduà, à ń panú mọ́ díẹ̀díẹ̀, à ń gé àwọn ọ̀rọ̀ kan sẹ́kù. À ní panú mọ́mọ́ o. Tí n bá yanu, ọrùn ọwọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń bú mi, pàápàá gbogbo ẹ̀ ni mò ń rí. Tó bá tásìkò láti sọ̀rọ̀ nípa ẹ̀, máa sọ̀rọ̀ nípa ẹ̀. So, stone him, for he has walked among the youth, not in arrogance. Ọ̀ọ̀ni ọ̀ká pàrọ̀ rí. Bówó, bọ́lá, bí géèyàn, bí pò ṣe pọ̀ tó. Ọ̀ọ̀ni ọ̀ká pàrọ̀ rí. Ọ̀ọ̀ni lẹni tó pàdé ẹni tán ti jọ sọ̀rọ̀ ẹ rí, tó ti fẹ́ gbàgbé pọ̀ Ọ̀ọ̀ni lòun, tó fẹ́ dìmọ́ láàrin gbogbo èèyàn. That is naturality. Not in arrogance, he's onígbéraga, but in affirmation. For he has reminded them that to be royal is to be radiant in virtue, not detached in vanity. For he has shown that tradition can trend. Wọ́n ṣe beauty pageant. Wọ́n invite bàbá, wọ́n pe bàbá jáde, wọ́n fún ní microphone láti wá sọ̀rọ̀. Kí bàbá tó wá sọ̀rọ̀, bàbá kọ́kọ́ yan. Ariwo star, àtẹ́wọ́ lọ. Kí ló le nínú yíyan tí bàbá yan? Kí ni wọ́n ń pa ilẹ̀kùn bẹ̀ gan? Láìjọ́ tó ti wáyé làwa ti rí. Kì í sọdún kì í ṣe sìn. Kì í ṣèdún ta. Kí wá ní tẹ̀sẹ̀ wá ń fọ yín lórí ń bẹ̀? Ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ rí ní àbí? Àbẹ̀rò pé òun náà ó trendy. Àbẹ̀rò pé torí ẹ̀ á máa bú Ọ̀ọ̀ni. Kọ́mọ ojú ti wá làjú ti yín lọ. Ẹ̀yin lo lójú dúdú, ntí ń bẹ lábúrọ̀dù nínú yín kò hàn lára ẹ̀. Ntó dé látàbúrọ̀dù nínú yín kò àpíà kò hàn lára ẹ̀. Àmọ̀ pé Amẹ́ríkà àmọ̀ pé Canada wọn ti dé. Ntí ń lọ Amẹ́ríkà gan àmọ̀ pé Amẹ́ríkà ló wà. Ọ̀gbẹ́ni Gateman. Abilala lẹ́nu.
wọ́n ń bọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀. So, for he has shown that tradition can trend, that culture can catwalk, that dignity can dazzle. Àṣà. Ẹ rí i pé gbogbo àwọn aṣọ ìbílẹ̀ wa gan láti modernize. Àti tún rán, àti tún ṣe, àti tún gbẹ́. Ìwọ náà ra ibi tí ajá ti ń bẹ lórí mi ni, ṣé bá a ṣe rán tẹ́lẹ̀ lélẹ̀. Ẹlòmíràn sọ wípé orí Aláàfin ló ti rí, Aláàfin ní ránrú ẹ̀. Lọ torí ẹ̀ pokùnso. Bóyá Aláàfin mo wá láti Canada ni. Bóyá ìṣètè lọ lọ́rán. Bóyá àwọn èèyàn kan kọ́ ní ń de tó fi wá Aláàfin. Now, yes, stone him for being the best of the royals in a land starved of leadership. Stone him for being that rare monarch who inspires, who motivates, who mobilizes. Do you hear that? Very well. Ooni máa inspire yẹn. He máa inspire àwọn ọ̀dọ́. Torí pé ọ̀dọ́ ni Ooni fi joyè, àgbà ni ó fi lò ó. Ooni máa motivate àwọn èèyàn. Seeing him is a motivation on its own. Ooni máa encourage àwọn ọ̀dọ́. Ooni dẹ̀ ń gbé èdè àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá lárugẹ. So, who motivates, who mobilizes, an Oba who gives wings to the youth, not chains to their ankle. Ó fi gbẹ̀kùn sí wọn lẹ́sẹ̀. An Oba who empowers, not enslaves. Mo ti sọ lẹ́ẹ̀kan, àwọn tó Ooni ti fún iṣẹ́, wọ́n lọ bí ẹrẹ́bẹ́, pé àwọn ọ̀dọ́ náà jáde tí wọn ò ríṣẹ́ yìí o, ẹ wá ṣiṣẹ́ ń bí, ẹ gbà wọ́n ṣiṣẹ́ ń bí. Àwọn tó ti ti ọwọ́ tó ti ti ọ̀dọ́ ní dìde sókè. Wọ́n mọ̀ nígbà mẹ́rin. Wọ́n pò a nation, a people, a destiny. Mùjúbà o, kábíyèsí o, àrólé Oòduà o, ẹni tí inú iṣẹ́ rere rẹ̀ bá ń bí, kó lọ po sódà jẹ. Yes, you read it as it is. May your work continue to awaken a generation which remember that royalty too can glow, grow, and guide. That royalty is for the living, not for the ancient. An Oba who speaks the digital language of progress while preserving the sacred code of heritage. We are fortunate indeed, blessed, to have Ooni Adeyeye Nitan Ogunwusi Ojaja II, an Oba whose reign bridges the gap between heritage and modernity, between the palace and the people, between the shrine and the studio, between the royal bees and the social media fields. There is something special about Ooni. Them. Do you know that Ooni is a good composer of cultural music? Now, an Oba, traditional yet cosmopolitan, sophisticated yet simple, regal yet relatable, rooted in Ife, yet relevant to the world. He is not a monarch who eats the empire. Rárá o, mi lọ́kàn Ooni pẹ̀lú empire. Ooni ò jókòó ti empire. Ooni ò sí àwọn tí wọ́n ń sunkún empire. The empire of the medieval era. Empire táwọn ọ̀gbọ́njú bá tá a bá láyé. Kẹ́nìkan wá jókòó tì ní ìsìn pé torí pé òun lẹ́mpáyà kan, torí pé àwọn ti lẹ́mpáyà kan rí. Àwọn ìran tó lẹ́mpáyà gangan kọ́ nìran tí ń sunkún ẹ̀ yìí. Àwọn ọmọ bọ̀gù ló pọ̀ nínú àwọn tí ń sunkún ẹ̀ yìí. Àwọn ọmọ bàrìbá, àwọn ọmọ nupe, àwọn ọmọ fúlàní làwọn tí ń sunkún empire yìí. Ìtàn empire lásán wọn gbọ́ wọn ò relate mọ́ empire rárá. Ìran wọn kan kọ́ ọ̀tán mọ́. Láwọn tí ń sunkún empire lónìí. Ẹrúkẹ́rú abilala lẹ́nu gbogbo. So, an Oba traditional yet, okay? Regal, yet relatable, rooted in Ife, yet relevant to the world. He is not a monarch who eats the empire, he nourishes it. He is not a king who sits in isolation. Àwọn ọba kan máa ń jókòó ní isolation o. Isolation làwọn máa ń jókòó. Dádì ni wọ́n, dìdádì kúdúrú, wọ́n sunu pọ̀ ni. Bí ọmọ oṣù ilé bí ẹni wọ́n ń bá jà. Bí ẹni tó pẹ òfun lówó oúnjẹ. Wọ́n dìkúrú ẹnu ní.
He works among his people. Literally and symbolically, he is the royal who understands that leadership is not about the height of the throne, but the depth of the heart. Ooni Ogunwusi, the Arole Oòduà of the source, the bridge between ọ̀run and ayé, jẹ̀gbẹ̀nẹ̀ bí àkún, olórí aládé gbogbo, the Ooni, not of an empire, but of a race. That royalty is about bleeding the past into the present so that the future can shine brighter. Àjíǹde ara ní ti Ooni Ogunwusi, who dares to stone and Udidimode, does that at his own peril. Suicide straight. Èmi kò sí níbẹ̀ o. Kábíyèsí Ooni Ọ̀jájá, ẹ ó kó wa jẹ̀pẹ́. Signed, Barrister Wálé Òjòlánre, Usi Ekiti from Ilé Láfògídò, Ilé Ifẹ̀ Òye, níbi ojúmọ́ ti máa wá. Ńlọgbà yìí o, èyí tẹ́ fẹ́ sọ̀kò fọ́ Ooni, mo fẹ́ jẹ́ ká farabalẹ̀ wo fídíò yẹn. Ẹ gẹ́ẹ̀tì ẹ̀ láti bẹ̀rẹ̀. Kábíyèsí Ọ̀nìrìṣà ń lo ọlá. Ẹranko èwo ló wà ní ó yẹ kí wọ́n sọ̀kò fọ́ Ọ̀ọ̀ni. Ọmọ ẹran wo ló ní torí pé Ọ̀ọ̀ni yan. Kò tọ́ sí àpọ́nlé mọ́, kò tọ́ sí àyẹ́sí mọ́. Ọmọ ìrankíran wo ni ń fi ẹnu àtẹ́ pé àpèrè Oòduà. Ta ló fẹ́ tán fún tí ń borí aládé? Ṣé gbogbo àwọn eléwé ǹdèrè tí ń sọ̀rọ̀ lórí ìtàkùn ayélujára látọ̀yọ́ yìí, ṣé wọn ò lẹ́kọ̀ọ́ ni àbí ìkọ́ ni wọ́n ni àbí àkọ́ọ̀gbà? Àbí wọn ò lẹ́ni tí ó kọ́ wọn? Torí pé ọmọdé tó lójú àgbà jìn, àdúrà kọ́mọkùn kékeré lágbà fún un. Ọmọ tí ó dàgbà kò ní gbọ̀pá àgbà sọnù. So far so good. Látijọ́ tí mo ti ń sọ̀rọ̀ nípa Aláàfin, kò tí ì sọjọ́ tí mo bú Aláàfin lábojú àbí àbímórí. N ò gbàdúrà kó débẹ̀. Ṣùgbọ́n bọ́ bá débẹ̀, a jẹ́ pé ntójú ń wá lójú ń rí òwà fàgò kẹ́yìn àparò. A jẹ́ pé ẹni tó sọ̀kúta lu ni ló béèrè ìdàrọ́ padà. A jẹ́ pé ọmọ tó kú lọ́fà yẹ́ fàdíkàlẹ̀ pọ̀n. A jẹ́ pé ọmọ ọ̀sán ló kó pọ́npọ́ bá mọ̀mẹ́ ẹ̀. A jẹ́ pé ìdá yín ni yóò padà pera rẹ̀ lẹ́rú. Àkàndá ọ̀rọ̀ Awikoko, àjáwọ̀ ọ̀rọ̀ Awikoko sọ lójú ọlọ́rọ̀. Ẹ jẹ́ kí kálukú ṣọ́ra o. Ẹ jẹ́ kó kó awọ́ mọ̀ wọn ara rẹ̀. Bẹ́ẹ̀ bá ń ṣẹ́ gègé ọ̀tẹ̀, ẹ mú tọba Adéyẹyẹ ní ìtàn Ògúnwùsì. Ọọ̀ni Adéyẹyẹ ní ìtàn Ògúnwùsì. Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì. Ọ̀jájá tó yẹ pé gbogbo ọlọ̀tẹ̀ ní máa ń fìdí wọn janlẹ̀. Gbogbo ẹnu bínú sọ́ba lánàá ń bu wọn wà lónìí. Àwọn kan ń bẹ wọ́n ti dàkọlẹ̀ bò. Àwọn kan wà nú àìsàn kan tàbí kejì lọ́wọ́. Bí ti máa ń rìnnú, àwọn kan ó ti tán fún wọn lójú ayé wọn. Àwọn kan wọ́n ti dẹni ẹ̀sìn láyé wọn bí wọ́n ṣe máa ṣẹ̀sìn káàkiri nu o. Ìdí ni pé gúnugún láwọ àtẹ́ káàkàlà láwọ àtẹ́gbà. Ọjọ́ gúnugún ti tá lọ́wọ́ Olódùmarè ló ti ń tẹ́ káàkiri ayé po. Àkàrà ìgbàyè níjọ́ Iléyá. Gbogbo ẹ̀yin ọmọ kọ́mọ tó fọ́n jáde bí ẹ̀kẹta tán lórí ìtàkùn ayélujára yìí, ẹ̀ ní gbàyè tìrantìran. Àkàndá ọ̀rọ̀ Awikoko ló kọ́ mi, àjáwọ̀ ọ̀rọ̀ Awikoko sọ lójú ọlọ́rọ̀. Mo lọ́rọ̀ bá gbọ́gbìn baba ńlá baba ọlọ́rọ̀ ṣe, n ó kiri ọ̀rọ̀ mi bàkọ́. Màá tún fà á yọ nígbàkúgbà. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu Awikoko yìí, ẹ sì gbọ́ nínú àwọn ọ̀rọ̀ àwí ìyanu rẹ̀ tó ti ń ṣàlàyé irú èèyàn tí Ọọ̀ni jẹ́ láwùjọ, tó sì ṣàlàyé bí Ọọ̀ni ṣe ran àwọn ọ̀dọ́ lọ́wọ́. Onírúurú àwọn èèyàn náà ló ti ríṣẹ́ nípasẹ̀ bàbá wa Ọọ̀ni Ọ̀jájá àti Ilé Ifẹ̀ yìí. Ó sì sọ pé kí Ọọ̀nìrìṣà kì í ṣẹ́nìkan tí èèyàn mú ṣeré, nítorí ọba aládé ni, òrìṣà ní pẹ̀lú. Òun náà sì ni ọba fún àwọn ọba ní orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ka tilẹ̀ Yorùbá. Irú ẹni bẹ́ẹ̀ ò ṣeé wọ́ láwùjọ. Bí ìgbà tá a bá ń fi aṣọ wa wọ́lẹ̀ lóde ni, bí ìgbà tọmọ kékeré bá sì ń tẹ aṣọ àgbà mọ́lẹ̀, bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ òun ṣe rí. Wọ́n ṣàwọn ọ̀rọ̀ tó pọ̀ nínú èyí tẹ́yìn náà ti gbọ́. Bẹ́ẹ̀ ló ka lẹ́tà èyí tí ẹni wa kan kọ, ìyẹn láti Èkìtì wá, òun náà lẹ sì ti gbọ́ nínú ọ̀rọ̀ rẹ̀ yìí. Wọ́n wá jẹ́gbà àkọ́kọ́ lẹ́yìn ń wò wá. Àbí ẹ ti jẹ́ olólùfẹ́ wa tẹ́lẹ̀ rí,
ṣùgbọ́n ẹ ò tí ì tẹ subscribe button síbẹ̀ abẹ́yìn ni o ẹ bá wa tẹ̀ ẹ́ sójú ẹ̀ ẹ sì má gbàgbé láti tẹ aago pélébé tí ń bẹ níwájú ẹ̀ èyí tí ó máa ràn yín létí nígbàkúùgbà tá a bá ti wà lórí ètò ẹ jẹ́ ká share ètò ọ̀hún ẹ jẹ́ á pín kálẹ̀ ẹ jẹ́ á comment sórí ẹ̀ bọ́ bá sì ṣe ń lọ àwa ò ní jákè tí yín ó di sí o ìṣọ̀kan ọmọ Yorùbá náà ló jẹ wá lógún ní ìkànnì yìí ìyẹn Yorùbá Parapọ̀ TV tó a ó tún pàdé lọ́jọ́ míì ọjọ́ rí ni o búburú kan ò ní ṣe yín kò ní ṣe wá ire lónìí o ire kàbìtì. Yorùbá Parapọ̀ TV ẹ máa gbọ́ ẹ máa wò ó ẹ subscribe síbẹ̀ ẹ láìkí ẹ̀ bó bá ṣe ń lọ àwa ò ní jẹ́ kétí yín ó di sí o Yorùbá Parapọ̀ TV àgbàlẹ́tù ọmọdé làwọ̀.